ẹbọ ṣe pàtàkì púpọ̀. Ẹbọ jẹ́ ọ̀nà kan gbòógì tí a fi ń wá ojú rere Ọlọ́run Olódùmarè láti fi dínà àjogún tàbí láti fi tọrọ àánú. Ọ̀nà méjì tí ẹ máa ń lo ẹbọ sí nìyẹn, báyá láti fi pinnu àìdá tàbí ká dínà ẹ̀ka jogún kógún má jáyẹn tàbí kéèyàn fi tọrọ àánú lọ́wọ́ Olódùmarè. Ẹbọ nítorí pé èdè oríṣiríṣi lédè, èdè tàwọn bàbá wa òun ni wọ́n máa ń pè ní ẹbọ. Ẹbọ ni pé kẹ́ni tó ní kó mú nínú ọ̀bá tó ní yìí kó fún àwọn tí ò ní. Àwọn tí ò ní sì pé méjì, àwọn kan ń bẹ tọ́lọ́run ṣe wọ́n láláìní, but àwọn kan ń bẹ tí kì í ṣe pọ́lọ́run ṣe wọ́n láláìní tó yẹ pé Ọlọ́run ò fún wọn ní àǹfààní àti níní. Nínú èèyàn la rí aláìní, ṣùgbọ́n nínú ẹranko yìí ṣe aláìní bí ó yẹ pé Ọlọ́run ò fún ní àǹfààní. Ẹranko ò ní dáko yóò sì jẹun. Ẹranko ò lọ́jà yóò sì jẹun. Ẹranko ò ní account number tí yóò fún yẹn kò l'account details, òun ní ó sì gbọ́dọ̀ jẹun. So lára ẹbọ yìí láti ń rí àánú ṣe fún ẹranko, là ń rá àánú ṣe fún ẹyẹ, là ń rá àánú ṣe fún ẹja omi àti àwọn èèyàn náà pàápàá. Ẹbọ yìí òun ni ìlànà kan tó Olódùmarè gbé kalẹ̀ láti fi wípé tó gbogbo tó bá fẹ́ ṣe, tó bá ti fi ráwọ́ ẹ̀bẹ̀ sóhun. Tá a bá fẹ́ ṣọdún Ifá láyé ìgbà kan bàbá wọn ń pè lọ́dún Ifá, wọ́n á pè a fẹ́ ṣẹbọ ọdún. A fẹ́ ṣẹbọ ọdún ni wọ́n ń pè, torí wọ́n mọ̀ wípé kò sí ohun tá à ń ṣe nínú ọdún Ifá, ètùtù ni, sàárà ni. Bẹ́ẹ̀ náà làwọn náà fi ń ṣọdún Ifá. Ẹni tí ó pẹlẹ́dẹ̀, ẹni tí ó pe wúrẹ́, ẹni tí ó ra màálù, ẹlòmíín pa ràkúnmí nínú tó lọ́n ṣe fún wa láti jẹ́ pé ẹ jẹ́ ká fi ṣe ètùtù fún sàárà, kínú ó jẹ, kínú àwọn yẹn dùn, torí pé a fẹ́ kí Ọlọ́run dùn wá nínú, àwa náà gbọ́dọ̀ dùn àwọn yẹn nínú. A wá mú ọjọ́ kan pé ọjọ́ yìí lábọ̀ fá o, àwọn èèyàn jẹun, wọ́n á ṣètùtù, wọ́n á mutí. Àpéjọ kejì là á ṣe patí ọlájìrí ẹ̀, àwọn èèyàn jó, wọ́n á yọ̀, wọ́n á jẹ, wọ́n á mú gbogbo ìlú àdúgbò gbogbo dùn láti pé káwa náà lè bá tún rí ìdùnnú gbà ni wọ́n fi ń ní ẹbọ. Tá a bá wọnú fá ìrosùn lọ́tùn, òtúrúpọ̀n lósìn, wọ́n á máa pè ní ìrosùn ètùtù. Ìrosùn ètùtù. Ifá ní àdá àwa alára ní bá tiẹ̀ fún alára ìjà aṣá ọmọ amúrin kan dọ́gbọ́n àgógó, ìgbà tí ire rẹ̀ ń pa bọ̀. Àdá àwa ajérò ṣe fá tiẹ̀ fún ajérò ọmọ ògbólú tọkọrọ̀ ọjà kánlẹ̀. Àdá ló ṣe fá fún wọn lọ́jà, ó ṣe fá fún wọn ládéládé, ó ṣe fá fún wọn lọ́ba. Àdá ni òun ọ̀gbọ́fá ṣùgbọ́n mẹ́tùtù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá gbọ́fá ni wọ́n ti dáfá, ni wọ́n ti ṣe gbogbo nǹkan tó ṣe wípé ńgbà tí wọ́n mẹ́tùtù, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí kò yọrí sí rere. Àṣetì ni ó ń bá wọn lórí ẹ̀, wọn ò rí kíní yẹn ṣe kó yanjú. Àdá ni wọ́n wá lọ pè, alára lọ pè wá àdá, wọ́n ní ọgbọ́fà. Àdá lóhun ọgbọ́fà, ètùtù ló ń gbọ́. Sì wá bòun ṣayé òun torí gbogbo yẹn ló ròyìn ẹ wípé gbogbo ohun tó bá ń ṣe l'Olódùmarè ń lọ́wọ́ sí. Àdá ní kò sí kankan tó ń ṣe ju pé ètùtù ni, ọ̀dọ̀ òun bọ̀ wá dáfá fún yín. Ńgbà àdá débẹ̀, àdá dáfá fún wọn, ọyàn alára léku, ọyàn lẹ́ja, ọyàn lẹ́yẹ, ọyàn lẹ́ran, gbogbo ẹ̀ ní alára rú. Bẹ́ẹ̀ náà lájírò, bẹ́ẹ̀ náà lọ́wọ́ rẹ̀ gún àga. Àdá wá mú gbogbo àwọn kìíní lọ́wọ́ pin, ó wá pa ewúrẹ́ yẹn, ó pa ẹ̀jẹ̀ sórí ètùtù, wọ́n gbé lórí ta, wọ́n gbé tẹ́lẹ̀ tí wọ́n gbé sí dé èṣù, wọ́n gbé sí dé èṣù. Ẹran tó kù wọ́n wá gé kéékèèké, gbogbo àwọn tó jẹ́ láìní tí ebi ń pa ní bá ń ha fún wọn. Èyí ni wọ́n ń pè létùtù. Gbogbo àwọn tó bí ń pa yìí gbá wọn ti gba gbogbo kìíní, inú wọn dùn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní súre. Àdá àdúrà rẹ̀ ó gbà o, àwọn tó ṣe é fún tiwọn ní àdá o, tiwọn ní òní bàjẹ́ o. Gbádà ti ha fún wọn tó múnú wọn dùn yìí. Bẹ́ẹ̀ ni àdá náà gba oríyìn lọ́dọ̀ alára. Ohun tálára dáfá sí, àdúrà rẹ̀ gbà. Ohun tájírò dáfá sí tó ti ń ṣe wàhálà látọjọ́ ọjọ́ yìí tí ò yọrí, àdúrà tiẹ̀ náà gbà. Bẹ́ẹ̀ náà ń tọwọ́ rẹ̀ gbọ́ àga, báyìí làdúrà gbogbo wa ní ò gbà. Torí náà ń fá pa wá láṣẹ, ó pa wá ní dandan láti máa ṣe ètùtù. Làdá bá tẹnu borin awo ní ń padà ọgbọ́fà o, ètùtù làdá mọ̀ o, àwo rere ẹ̀ mẹ́tùtù. Àdá ọgbọ́fà o, ètùtù làdá mọ̀, àwo rere ẹ̀ mẹ́tùtù o. Gbogbo ohun tí a bá ń ṣe, ohun tí Ifá sọ fún wa ni pé kárí pé à ń mú ẹbọ, à ń mú ètùtù. Kì í ṣe pé tó bá gbowó lọ́wọ́ alábàárà rẹ̀ kò yá kó sápò. Bẹ́ẹ̀ kọ́, èyí ọba yẹ táyé fún, èyí ọyẹ kẹ́hìndé fún, èyí ọyẹ sọ́tún òsìn, gbogbo àwọn tó bẹ lẹ́nu àdúrà yìí kọ́ há kínní yìí fún wọn, ò ti ṣe ètùtù nìyẹn. Ẹ̀gbọ́n ògbé alára ó ní tètè lápòbí, obì kì í yó ni. Adúbá fún alára tí í ṣe lírí ìṣòro nífẹ̀ẹ́. Ǹjẹ́ alára wa gba tiẹ̀, tètè lápòbí, obì kì í yó ni. Ajírò wa gba tiẹ̀, tètè lápòbí. Torí náà
ètùtù ó ṣe pàtàkì. Yàtọ̀ séyìí o, ẹbọ wà póríṣiríṣi o. Ẹbọ àwọn àgbà wà lọ́tọ̀, ẹbọ tìdí ifá wà lọ́tọ̀. Oríṣiríṣi sì níbi tá a máa ń gbé ẹbọ sí, pàápàá a máa ń fi fáṣatọ́nà lọ́pọ̀ ọgbà láti mọ ibi tá a gbé ètùtù sí. Tí wọ́n bá ní kó lọ ṣe sàárà tàbí kó ṣàánú, ó kàn lè ronú wò pé jẹ́ kí n lọ ṣàánú f'ewúrẹ́, jẹ́ n ṣàánú f'ágùntàn, torí a ti gbà pé wọn ò ní ìdí àánú. Àwọn gan ni wọ́n sì nílò àánú jù. Nítorí àwọn èèyàn gan Ọlọ́run fún wa láǹfààní àti lọ ṣiṣẹ́ kó fi jẹun. Ẹranko ò níṣẹ́ kan tí ó ṣe. Fún díẹ̀ yà wọ́n ni wọ́n nílò àánú, bẹ̀tẹ̀ àwọn èèyàn lè ronú lọ bẹ̀ pé jẹ́ kí n ṣàánú f'ewúrẹ́, jẹ́ n ṣe àánú f'ẹran, jẹ́ n ṣàánú f'ẹyẹ. Èyí ni wọ́n fà sọ pé tá a bá dá fáńgbà míì, ìfọwà sọ pé ẹ lọ gbé ẹbọ báyìí o, ẹ̀kọ, epo, ẹ̀dọ̀ka bàbà sí, ẹ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àgbàdo sí, ó lè pẹ́ ẹ gbé sóríta. Tá a bá ti gbé sóríta yìí, ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run Olódùmarè ti rí wípé ìyà ń jẹ ẹran kan tàbí ẹyẹ kan tí ò rí ohun tí ó jẹ. Ọlọ́run dẹ̀ fẹ́ kí wọ́n mú nínú àánú tiẹ̀ kó fóun náà jẹ. Tó bá ti ráàánú gbà látọ̀dọ̀ tiẹ̀, ìwọ ní ọ̀rá àánú gbà lọ́dọ̀ Olódùmarè. Olódùmarè wá sọ fún Ifá, Ifá sọ fún wa pé ẹ lọ gbé sóríta. Tẹ́ bá gbé sóríta ẹ kàn rí pé ẹ lè ṣàdédé yẹ tó ẹ pé ewúrẹ́ ni ó wá jẹ, tàbágùntàn ni ó jẹ, tàbájá ni ó jẹ, ẹyẹ mi àwa ń jẹ mí. Àwọn òpònú wọn máa òkè wọn fọwọ́ ṣègbé ni gbogbo ẹbọ tẹ́ ń gbé sóríta ibú ewúrẹ́ ló ń jẹ, kì í ṣe ewúrẹ́ lásán. Ibi ewúrẹ́ yìí náà Ọlọ́run tó dá èèyàn tó ní kó máa jẹun ló dé ewúrẹ́ náà, ṣó ní kí ewúrẹ́ máa jẹun ni. Wọ́n ní kí ni ìyá aláṣọ ń tà tó fa ọ̀pá dání, ṣe ewúrẹ́ ó jẹ léèsì. Ewúrẹ́ ò ní jẹ léèsì ẹbọ àti àwọn ètùtù yìí náà lẹ́rìn ó jẹ. Àádáfáfẹ́ lòmíì wọ́n á ní kó lọ ta ẹyẹ lọ́rẹ. Ọkàn lè mọ́ká bàbà, wọ́n á ní kó fọ́n síta káwọn ẹyẹ ó jẹ, nítorí pé wọ́n ti rí pé látara ẹyẹ ni ó gba ẹbọ rẹ̀ làdúrà rẹ̀ ó fi gbà. Ìwúre mi ní pé gbogbo ẹni tí yóò gbẹbọ wa, tí ó gbé tutù wa, tádùá wa ó fi gbà, Ọlọ́run á jẹ́ ó wọlé wá, Ọlọ́run á jẹ́ kó wá gbà, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká wá ní orí fún. Ẹlòmíì bẹ̀rẹ̀ pé èèyàn ni ó gbẹbọ ńgbà míì. Ọ̀rúnmìlà náà jẹ́ kó yé wa nínú Odùfá pé òun máa ń kó sínú wèrè nígbà míì wá báyẹn, òun lè kó sínú ewúrẹ́ ńgbà míì, òun lè kó sínú ajá ńgbà míì. Kì í ṣe gbogbo ẹni tó bá ti wá dùn ẹ bá ojú kó bìkan nìkan wá, bóyá wèrè kan wá, tàbálágísà kan tàbálá ẹnìkan tó bá wá dùn ẹ ó yá lé dànù. Bẹ́ẹ̀ kọ́ o, nítorí pé Ọlọ́run máa ń fi wọ́n ṣe àkókò táwọn kan ń pè ní sábàbí. Kò sínú ibi tọ́run mílẹ̀ ò lè wọ̀ láti wá gba ètùtù lọ́wọ́ ẹ. Tàbá wọnú ẹsẹ̀ Ifá kan, Ifá ní ọtí tẹ́ pupa wa gbé lóde fáfá gbé ọ̀sẹ̀ lókun lágbé àwa lóko sí Ifá tiẹ̀ Ifá lóko ní ẹja àtàyókùn ṣẹ́rẹ́. Adúláfẹ́ ga ṣẹṣẹ tí sọmọ kẹ́yìn wọ́n léńjẹ Ọ̀rúnmìlà ló ń wò pé òun fẹ́ dín agbe àti àlùkò àti ẹ̀gàwò tọ́rọ́ mọ́ awo Ọ̀rúnmìlà làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀rúnmìlà sì súre fún wọn tó ti bùkún wọn. Ọ̀rúnmìlà wá wọnú ọkùnrin rádaràda kan, wọ́n rí bí gẹ́gẹ́ bí ìrí wèrè. Wọn ò mọ̀ pé Ọ̀rúnmìlà nìyẹn, ọba délé agbe. Bọ́rọ̀ agbe ṣe rí kò mọ̀ pé Ọ̀rúnmìlà ni agbe ní àwọn ẹlẹ́gìsàwò kọ̀sọ́tí orí kó ti tẹ́ pópópópó. Kò mọ̀ pé Ọ̀rúnmìlà tó ṣeun lóore lọ kó sínú ẹ̀ lọ́wọ́ á dín òun wò. Ọ̀rúnmìlà wá sọ pé wọ́n á gbé oníhìn nígbà tí ọkùnrin sọ bó ti pọ́ títẹ́ pópópó yìí ọ máa bí mọ́, ṣùgbọ́n ọmọ ẹyọ kan póró wọ́n á gbé ọ máa bí. Odùfá rosùn ẹ̀gà ló wí bẹ́ẹ̀, rosùn lọ́tàn bàrà ló sìn. Ó tún délé àlùkò ní wo ọ̀sẹ̀ lókun lágbè tí ọmọ pé Ọ̀rúnmìlà ni. Ó ní wa àlùkò tó oníwọ ní ọmọ bí wọ́n ní ọmọ adé orí wọn bá bí ọ̀sẹ̀. Gbò délé ẹ̀gà bó ṣe gbágísàwọ̀ ẹ̀gà ò fojú alágísàwọ̀ ọ̀pọ̀n lé bó ti ń gbégbá ní gbáwo ní máta ní móbì ní mọ́tí ẹja àtàyè pin ṣeré ẹja pin ṣeéṣe kọ́kárí wa. Inú Ọ̀rúnmìlà wá dùn, Ọ̀rúnmìlà wá súre fẹ́ gà náà. Ọ̀rúnmìlà wá délé ọ̀wá ránṣẹ́ pa mẹ́tẹ̀ẹ̀ta. Àlejò tó bá ẹni jẹta tó lọ títí tẹ́ gbogbo ǹjọ́ ọmọ àlejò ọ̀hún ó lálágísà kan agbé ní wèrè kan báyìí lọ́mọ àwádọ̀ ọ̀hún. Ọ̀rúnmìlà ní wèrè kọ òun Ọ̀rúnmìlà tó ń wádùn ẹni. Ìwọ náà wọ àlùkò ǹjọ́ ní tí ẹ tó wádùn ẹ ó ní òun lọkùnrin aláìní kan bá aláìní ó lóhun Ọ̀rúnmìlà tó ń wà ní. Ó sì gbọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣe ìdánwò fún ó ní ẹ̀gà nìkan ló yege. Torí ẹ̀ l'Ọ̀rúnmìlà fi súre fún ẹ̀gà pé ìwọ ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ ilé rẹ̀ yóò kun yọ ọjọ́jà olúróòrò lọ. Èmi ni ọba Awóníran Ifábámiṣé Adélàní Anífálájé kẹta ọba Ìlà Ifá àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà èmi ni ààrẹ awo fún Ìbàràpá méjèèje àti Òkè Ògùn lápapọ̀. So èmi náà tún ni ọmọ onírègùn àkọ́kọ́ aláṣàkó ti ilẹ̀ àṣàkó nílùú Igbó Ọ̀rà.